láàárọ̀ yìí. We thank you once again this morning. Gbogbo ìjọ ló tẹríba níwájú ìwọ Ọlọ́run Ẹlẹ́dàá. The congregation are bowed down before you. Láti gbọ́ ohun tó o ní fún wa. To hear what you have for us. Irú ọkàn tí Cornelius fi dúró. The type of heart by which Cornelius was before you. Tó fi gba Pétérù lálejò. That he had to have Peter as a stranger in his house. Ó ní gbogbo wa dúró níhìn. That we are all standing here. Láti gbọ́ nǹkan wọn ni tí a rán ọ sí wa látọ̀dọ̀ Ọlọ́run wa. To listen and hear what God has sent you. Gbogbo àwọn ọkàn bẹ́ẹ̀ tó dúró láàárọ̀ yìí. And such those that are standing before you. Bí wọ́n Ọlọ́run ṣe ṣe ìbẹ̀wò sílé Cornelius. Just how you visited the house of láàárọ̀ yìí ṣe ìbẹ̀wò sí wa. Amen. Visitors. Ó yí ayé wọn padà. You transform their lives. Ó rọ̀jò ẹ̀mí mọ́lé wọn lórí. I pour the Holy Spirit upon them. Ó ṣe ní ìbẹ̀rẹ̀ wọn ọ̀tun fún wọn. You make it the beginning of a new dawn for them. Lónìí, ó rọ̀jò ẹ̀mí mọ́lé wa lórí. Amen. Pour the Holy Spirit upon us. Tù wá lára. Amen. Refresh our souls. Yí ayé wa padà. Amen. Ní orúkọ Jésù, ṣe ní ìbẹ̀rẹ̀ wọn ọ̀tun fún wa. Amen. The beginning of a new thing in our life. Ìwọ Ọlọ́run nìkan ló máa gba ògo rẹ̀. You God that receive the glory. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gba àdúrà. Amen. Bó tilẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó kù sí kù mi, ó pọ̀ gan, ṣùgbọ́n ẹ máa bá wọn nínú àwọn ẹ̀kọ́ mi. I will try to bring this teaching. Kókóró, I still have things in my mind. Thank you. But I'll put a stop to it. Kókó tí a sì ń wò lọ ni. And the topic, the points we are àwọn ìpèsè ọ̀tun tó wà ní ìlú tuntun. That is, there will be new provisions for the city. Ìyẹn là ń wò ó lọ. Is what we are continuing. Kókó kan kékeré la wò ń bẹ̀ tó dẹ̀ so ṣe pàtàkì. So just a point that we are going to check. Odò omi ìyè la wò ní ìjẹ́jọ́. Examine the rivers of life. La wò ní ìjẹ́jọ́. That we examined last week. Omi ìyè. New water of life for all inhabitants. Omi ìyè títún wo gbogbo àwọn olùgbé ìlú náà. Odò omi ìyè tá a gbéyẹ̀wò níjẹ̀jọ́ a rí pé a sọ̀rọ̀ ìwòsàn. The river of life we examined last week, we talk about healing. Odò omi ìyè nìyẹn ṣùgbọ́n omi ìyè. But this one new water of life. Omi so ṣe pàtàkì. Water is so important. So ibẹ̀ mo máa parí ẹ̀kọ́ wíwọ́ ọ̀nà fún èlò tuntun pẹ̀lú ayọ̀. I will end it with our general, our main topic, which is keep looking ahead. Ẹ̀kọ́ tí mò ń bá bọ̀ wíwọ́ ọ̀nà fún èlò tuntun pẹ̀lú ayọ̀. Ibi tí mo máa parí ẹ̀ sí ni omi ìyè fún gbogbo ọkàn tó wà ní ìlú náà. For the main theme, which is keep looking ahead for the new city, we end with new water of life for all the inhabitants of the city. All I'm saying is that I'm concluding this topic. Keep looking ahead for the new city with joy. I'm concluding it with new water of life for all inhabitants of that city. Mo ń parí ẹ̀kọ́ wíwọ ọ̀nà fún ìlú tuntun pẹ̀lú omi ìyè tuntun fún àwọn olùgbé ìlú náà. Thank you. Isaiah. The prophet Isaiah. Chapter 65. Chapter 65. Verse 18 and 19. Bí ẹ bá ṣe ń kà ní Yorùbá là á máa kà lóyìnbó. Ibi tí èdè tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí nìyẹn. This is where I started the. So ẹ kà sí wa 65, 18 and 19. But be glad. Kí inú yín kí ó sì dùn. And rejoice forever.
títí láé nínú èyí tí èmi ó dá. in that which I create. Nítorí kíyèsí, For behold, èmi ó dá Jerúsálẹ́mù ní inú dídùn. I create Jerusalem, people are joy. Èmi ó sì ṣe àríyá ní Jerúsálẹ́mù. I will rejoice in Jerusalem Èmi ó sì yọ̀ nínú àwọn ènìyàn mi. and be glad in my people. A kì yóò sì tún gbọ́ ohùn ẹkún mọ́ nínú rẹ̀. And the sound of weeping will no more be heard in it. Jerusalem ti ayé ẹ má gbàgbé bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nígbà tí wòlíì Àìsáyà ń sọ̀rọ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ojú méjì. Isaiah was speaking here, his message is of twofold, kódà ojú mẹ́ta pàápàá lónìí. even about three. ìkíní The first one, ó ń nàgà àwọn ọmọ Ísírẹ́lì tí Jerusalem ti wó tó ti di ahoro. is eagerly for the Israelites that the Jerusalem has been demolished. pé It has Ọlọ́run become sọ̀rọ̀ desolate. pé òun máa tú Jerusalem kọ́. That God spoke that he will rebuild Jerusalem. bí àwọn èèyàn á máa gbé bẹ̀. That the people will inhabit it. àwọn èèyàn tó ní ìbànújẹ́ níbẹ̀ òun á ṣe bẹ̀ ní ìlú ayọ̀. That those that have distress or sorrow there, he will make it a place of joy. ó tún ń wọ̀nà And is eagerly fún expecting Jerusalem ń tọrún. for the heavenly Jerusalem, níbi tí gbogbo wa máa dé sí níkẹyìn where ayé. we all go nígbà tá a bá at the end ká of our ayé ilé lives, ìkúrò. when this word would have been removed. ìyẹn ni mo dojú ẹ̀kọ́ àárọ̀ yìí kọ. This is my ẹ̀kọ́ ìkọ́ main nígbà tí mo focus. ti ń bọ̀. ojú kẹta tó ní The third one, mo fi máa ń sọ ní gbogbo ìgbà pé ẹ̀kọ́ olójú méjì là ń ṣe. that we are into two-fold or two-dimension. ó ń wọ̀nà fún Jerusalem Is looking ahead for Jerusalem, tí ń ṣe òkè Síónì which is the Mount of Zion, tí Bíbélì pè ní ìjọ Ọlọ́run which the alààyè. Bible calls the Church of the Living God. ní Hébérù orí kejìlá In Hebrews chapter pé ẹ̀yin 12, wá sí òkè that you have come to Mount ẹ̀yin wá Zion, sí ìlú Ọlọ́run that you alààyè. have come to the city of the ẹ̀yin wá sí living God, Jerusalem you have come ti to ọ̀run. the heavenly Jerusalem. àwọn tí ayé wọn ti wó. Those whose life has been àwọn destroyed, tí Sátánì ti ṣá lọ́gbẹ́. whose Satans have wounded, àwọn tó ti ń sọkún. those that have been weeping, pé òun á kó wọn wá sínú ìjọ. that will bring them to the òun á church ṣe bẹ̀ ní ilé ayọ̀. and will make the place òun á a place ṣe of bẹ̀ ní joy. inú dídùn. It will make the place Wọ́n á a ṣe place níbi of rejoicing, ìsinmi. a place of rest. ìsọtẹ́lẹ̀ tí wòlíì ń This sọ is ni. the prophecy this a dẹ̀ rí book was pé saying. ní apá And we kan all see that wọ́n tú Jerusalem kọ́. that Jerusalem was rebuilt. a tú odi rẹ̀ ṣe Its walls were ní restructured àkókò wàhálà. at the time of Israẹli trouble. dẹ̀ padà sílé lẹ́yìn láti And Bábélì. Israel went back home from Babel. wọ́n tún lọ sí ìgbèkùn ẹlẹ́ẹ̀kejì. They went again to captivity the lẹ́yìn second ìgbà tí time. a kan Jésù má gbélébùú. When Jesus was nailed to the cross. àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí Jerusalem di ahoro nígbà náà. Jerusalem was desolate at that ó time. di ìtẹ̀mọ́lẹ̀. It became crushed. ìbànújẹ́ bá gbogbo ìlú. And the entire city was in distress. lẹ́yìn ogun àgbáyé kejì After the Second World War, tí wọ́n parí ní 1945 which ended in 1945, decree jáde pé kí a there lọ was sí a decree Jerusalem that ṣe. Jerusalem should be rebuilt. láti ìgbà náà làwọn èèyàn ti ń padà And since sílé. that time, Israelites have been coming home. wọ́n ti ń túbẹ̀ ṣe. The place is now Wọ́n being tún ṣe restructured. dáadáa. It's now being well restructured. kódà ìgbà táwọn padà sílé When they were coming Ọlọ́run home, ń gbé àwọn ènìyàn Ọlọ́run wọ̀ ní gbogbo àgbáyé. God spoke through the people of gbogbo God. àwọn ibùdó tó ṣe pàtàkì ní Bíbélì. And the various places, cities that are important àwọn in the èèyàn lọ Bible. ṣiṣẹ́ níbẹ̀. People went to work there. ó fẹ́ jẹ́ ìkóríta kankan tó ṣe pàtàkì nínú ìtàn Bíbélì ní It májẹ̀mú was tuntun at ni wọ́n different kọ́ ṣọ́ọ̀ṣì sí. junctions that churches were built at these various junctions that are láwọn important in the Bible. ìkóríta tó ṣe pàtàkì ní In some Bíbélì. places that were very important in the òkú Bible, ẹyọ kan not one was wọ́n left. tún ṣe They restructured everything. auditory center fún gbogbo ènìyàn. It became tourist center. It became so tourist that centers tí ẹ bá for lọ Jerusalem So if you lónìí go to Jerusalem today, ibi tí wọ́n bí Jésù sí ẹ where rí Jesus was born, you ibi see tí áńgẹ́lì ti bá Màríà pàdé wọ́n where kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan angel síbẹ̀. met or encounter Mary. There was a church there. ibi tí Joseph ti ń gbẹ́ òkúta tá ń pè ní gbẹ́nàgbẹ́nà ẹ rí wọ́n yà wọ́n ẹ̀ was síbẹ̀. engraving in stones. ibi tí There is a picture there. àwọn darandaran tí wọ́n ti gbọ́ pé
tí áńgẹ́lì ti yọ sí wọn where wọ́n fi bẹ̀rẹ̀ lẹ̀ angels síbẹ̀. saw the shepherds. ibi tí Jésù ti lọ gbàdúrà ní Gẹ́símánì kódà wọ́n sọ òfin bẹ̀ yẹn lẹ̀ tó jẹ́ pé àwọn igi tó fẹ́ wà ń bẹ̀ ní sẹ́ńtúrì ìgbà yẹn wọ́n fi bẹ̀rẹ̀ lẹ̀ síbẹ̀ wọ́n fi bẹ̀rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. They are wọ́n just rọra like yà that. sọ́tọ̀ wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì ńlá kan síbẹ̀. They are marked, and there is a church there, a great, a wọ́n pè big ní church. Church of All Nations. ó It is tóbi called gan. Church of All Nations, very so big. gbogbo àwọn ìkórìtà yẹn láti kí These ni mo mú various jáde churches, láti what fi hàn I'm bringing wípé out à to ń make fi us know Jerusalem kọ́. that Jerusalem is being rebuilt. so ìsọtẹ́lẹ̀ pé a ó tún kọ́ ti ń ṣẹ. The prophecy that this Jerusalem will be rebuilt is being fulfilled. ó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́. It's being fulfilled right now, a dẹ̀ máa tún kọ́ and it will be rebuilt fún ìpadàbọ̀ Jésù láti ṣe ìjọba lórí ilẹ̀ ayé fún ẹgbẹ̀rún ọdún. for the second coming of Jesus to rule for 1,000 ìmúra rẹ̀ ń years. lọ lọ́wọ́lọ́wọ́ His preparation is coming up tí ò sẹ́ni tó lè rìbáàsì ẹ̀ that mọ́. no one can hinder or gbogbo reverse àgbáyé it. ló ń jà pé ṣe nìkan pé Jerusalem sí méjì The pé entire world is kì í ṣe Ísírẹ́lì agitating. lónìí. It's agitating that Jerusalem should be divided into two. That it Orílẹ̀-èdè is not tó Israel lágbára that jù lágbàáyé. owns it. The strongest city or Lójú nation èyí. in the world ó lọ bẹ̀ ó today, gbẹ́sẹ̀ balẹ̀ pé When they Jerusalem and said that ibẹ̀ ni Jerusalem olú ìlú ayérayé àwọn ọmọ is the Ísírẹ́lì. headquarter of the Israelites. olú ìlú ayérayé. The headquarter, the eternal headquarters. àádọ́rin ọdún ṣe pàtàkì fún wọn. That 1,000 years, no 70 years 70 years, 70 years important ni a for kó wọn them. lọ sí ìgbèkùn. because they were taken to captivity Torí for 70 years. Ọlọ́run ní kán pa sabbatical year mọ́. That they Ọlọ́run should ka keep sabbatical 70 year, and God tó counted jẹ́ 70 gbèsè years, tí wọ́n jẹ́ which was the debt tí that wọn ò they jẹ́ owed, kí ilẹ̀ sí mi. by which they do not allow Ọlọ́run wá ní the kílẹ̀ soil sinmi to kán lọ rest, ìgbèkùn ní that the 70 land should years. rest, though they have to After go to 70 years, a kó wọn wá. captivity for 70 years. But after 70 years, nígbà tó pé they 70 were- years géré they returned. After that, Gere. when it was 70 years, tí Exactly. Jerusalem tí Israẹli ń padà sí lẹ́yìn ogun àgbáyé kejì nígbà tó pé 70 years géré when it was ni 70 wọ́n declare years, pé exactly, Jerusalem it ó was di declared olú that ìlú. Jerusalem was the mo tún headquarter. mọ̀ọ́mọ̀ rán wa létí àwọn kan kéékèèké yìí I'm only reminding ká you mọ̀ of pé these little Ọlọ́run things jókòó ti so ọ̀rọ̀ that rẹ̀ you know that tí God Ọlọ́run bá ń ṣe yẹn fún ti ara honors His word. If tí God should do that, Ọlọ́run in terms ò of kì í the gbé flesh, ilé tí a fi but God doesn't inhabit the house built by hands. tó lóun á bí lẹ́yìn ẹ̀dànù tó dẹ̀ bí That dànù. He will destroy that house, and He did it. mélòó ni ayé ẹ̀yin How tó bá much gbọ́ more ìrere the lives of those of you that gbogbo hear the ẹ̀yin tí ayé gospel, ẹ ti dilẹ̀ those whose life tí are ọ̀tá ti being yàgbẹ́ crushed sí lára by the enemy, tí ọ̀tá ti sọ de ìtẹ̀mọ́lẹ̀ are turned dandan ní desolate. ìkúlọ̀ yóò tún ayé rẹ̀ ṣe. that compulsively God will reorder your lives. So, o ti wá sí òkè sí You òní have o come to Mount Zion. o ti wá sí ìjọ Ọlọ́run You o have come to the o ti church wá of God. síbi ẹ̀jẹ̀ You ìbùwọ́n have come to the sprinkling tí ń blood sọ̀rọ̀ ohun rere that speaks better ire things. ló bá lọ lé nínú àgọ́ Amen. ibi tó wá sí ayé èèyàn ìbàjẹ́ ń bẹ̀ Where you have come to, your life can never be ibẹ̀ ni marred. Ọlọ́run ń gbé. This is where God lives. Ibùgbé Ọlọ́run mo sọ nínú ẹ̀kọ́ kan láìpẹ́ yìí The ibùgbé abode of Ọlọ́run God. nínú It is the ẹ̀mí abode of God in the spirit. tó bá ti ń wá Ọlọ́run kiri ó Once bẹ̀ẹ́ you náà ìjọ are looking for God elsewhere, is in the kò sí church, lórí títí o not on the road, ó ń bẹ̀ẹ́ náà ìjọ. but in the church. ó lè mi ò gbàdúrà fún ayé He mo sọ said, ní I'm jẹjọ not praying ó for ní the mo gbàdúrà world, fún àwọn ènìyàn but I'm praying for the tí ìwọ fi people fún mi láti that inú you have ayé. given me in the, ó ní àwọn right from the wọ̀nyí tó world. ti gbọ́ ọ̀rọ̀ rẹ That these people that have wọ́n heard dẹ̀ your ti word gbà á and they've received wọ́n gbà it pé wọ́n ló rán mi and they believe that ó you are láwọn God ni that mò ń sent súre you. lé lórí And kì í that's ṣàráyé why I'm blessing them, not ṣàráyé. the word, Àwọn not wọ̀nyí for tìrẹ the ni word. wọ́n. These people are yours. mi ò ní kó máa kó wọn bọ̀ lọ́rùn I'm not saying that lẹ́sẹ̀kẹsẹ̀ you o should bring them immediately now. níwọ̀n ìgbà tán bá wà nú ayé So far they are in the word, ibi á máa já ayé there will be Ibi ò evil in ní the bá world. wọn. There will Amen. be evil. so ibi tó o dé yìí ibi ò where ní you are. bá ọ Amen. gbogbo ohun tó wọ ayé rẹ mọ́lẹ̀ All Olúwa what yóò is lè rushing dànù your life, pátápátá all the way. so kó farabalẹ̀ o So just be patient. ó máa dáa fún ọ You níwájú shall be Olúwa Amen. in the presence of God. Jerusalem tọ̀run For Jerusalem, the heavenly Jerusalem, níbi tí a fi ṣe ìlú ayérayé wa which
which is our eternal ìyẹn ni mo ní city. kẹ́ ẹ máa gbọ́kàn sókè sí. That's the one I'm telling you to be looking for. Because we were saved ogún àwọn èèyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. to be partakers of the inheritance of the saints in the light. a gbà wá là We were saved kí a lè dọ́run. to get to heaven. Pétérù kìíní 1 Peter orí ìkíní chapter 1. ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹta sí ìkẹfà. olùbùkún ni Ẹran méjì là ń ọlọ́run ṣe o. Yes, àti bàbá jésù kristi olúwa wa yes. ẹni tí ó tún wa bí gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ sínú ìrètí ààyè nípa àjíǹde jésù kristi kúrò nínú òkú sínú ogún àìdíbàjẹ́ àti àìlábàwọ́n àti èyí tí kìí sá Bó la fi pamọ́ tí a sí. ti fi pamọ́ lé ọ̀run dè yín. Bó la fi pamọ́ sí. It's Ogún tí never for kì í us. ṣá. Inheritance that does not Ogún decay, tí kì í débàjẹ́. that does not change, Bó la fi pamọ́ sí dè wá. but is kept in heaven So for us. ìgbàlà tá a fi fún wa. The salvation given to Ìgbàlà us, tó máa mú wa wà láàyè. it is the salvation that will make Tó us máa mú wa live, pín nínú ogún tí a fi pamọ́ dè wá lọ́run. that will make us to partake from the So àwọn inheritance alààyè kept in ló heaven for máa us. débi ogún tá a fi It pamọ́ is dè wá lọ́run. the living souls that will get to that Àwọn tó inheritance gbọ́ kept ọ̀rọ̀ for ìrere. us. Those that are listening to Tí wọ́n gbà the á. message of the gospel Tí and ìyè receive wọnú it, wọn. and Bẹ́ẹ̀ life mú lọ láàárọ̀ entered yìí. into them. Àwọn ló máa débi ogún tá a fi pamọ́ lọ́run. These are the people that will get to the Tó wá inheritance ṣe kept in heaven pàtàkì for ká us. rán yín So létí it is not important for us to be reminded pé ilé ayé yìí máa tán. that this world will end. Bí ò tán, ẹ̀yin It gan máa doesn't kó end. bí You o. too will leave this place. Nǹkan ayé yìí ń gbó lọ o. The things Ẹ of má the jẹ́ world kí is nǹkan tó becoming lọ́nú obsolete. ayé kó da ọkàn yín Don't rú. allow those things that are going on in the world to Ẹ marry lò your wọ́n, mind, ẹ your fi souls. wọ́n lẹ̀. You will use them and you leave Ṣùgbọ́n them. ẹ̀yin ló ṣe pàtàkì sí Ọlọ́run. But you yourself are important to Ẹ̀yin God. Ọlọ́run fẹ́ mú débi ogún kan tí You ò are ní the one that bàjẹ́. God wants to take to Gbogbo inheritance nǹkan that tuntun does tẹ́ ẹ rà not báyìí decay. gbogbo ẹ̀ ló máa All bàjẹ́. the new things Àbẹ́pẹ̀ you ni mo bought, jẹ́. they will be destroyed very Bẹ́ẹ̀ kọ́lé soon. tuntun. Even if Ká you ẹ̀kọ́ build sí a new lónìí gbogbo house, ayé bá yín yọ̀. and for Tí people to ẹ just bá use lò ó. if you don't use it, Èèkàn máa gbabẹ̀. Bí ẹ ń gbé bẹ̀ tí ẹ bá ẹ̀yin tẹ́ ẹ ti kólé ara yín. the Ìjọba ti termites kó débẹ̀ will ẹ tí ì fọwọ́ take over the kankan place. kan. Even if O tí ẹ bá túnṣe wíwó ló máa if wó you máa don't yín take care of lórí. it, it will be destroyed. So ẹ it will máa crush. túnṣe. So you have Ẹ tún lè to débẹ̀ gan kẹ́tùtù wó kẹ́tùtù restructure it. kọ́. Sometimes you may want to Ìyẹn ni rebuild pé it. gbogbo ohun tá à ń lò níbí. That means Gbogbo ẹ̀ everything we ló are ń using bàjẹ́. here is being destroyed. Àgọ́ ara wa gan ń ṣe kéne. Even our body Àbí bẹ́ẹ̀ ṣe rí nígbà tán bí yín lọ́mọ tuntun lẹ́ ṣe wà is yìí. decaying. Or Ó ń bàjẹ́. just as you were born. Is Bàjẹ́. that how you are right now? Ṣùgbọ́n ibi It's tí nǹkan wọ̀nyí decaying. bàjẹ́. But where Ohun tí ò things ní don't rust, bàjẹ́. things that will not rust. Lọ́nà kínní. First time, Àjíǹde Jésù máa fún wa ní àgọ́ ara tí kì í dé bàjẹ́. the resurrection of Jesus will give us a new body that will not decay. Àgọ́ ara tí ò ní dé bàjẹ́ láéláé. A body that will never rot or Tí decay ò or ní rust yí forever. padà. That will Lárí not change. tòlótòló títí But ayérayé. that will be new. till eternity. Gbogbo nǹkan táwa máa bá níbẹ̀ yẹn. And everything we are Ohun going tí ò to ní see bàjẹ́ there ni. are those things that will not. Ẹ rí i pé mi ò ráyè sọ̀rọ̀ nípa ìgboro ìlú yẹn lábẹ́ ẹ̀kọ́ No, yìí. I was unable to talk about the streets of the Ṣùgbọ́n city. mo fẹ́ parí ẹ̀kọ́ yìí sí But I want to end omi ìyè at fún gbogbo olùgbé ìlú náà. new water of life for all Ìwé inhabitants of the ìfihàn city. orí Revelation ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹfà. 21 verse 6. Ìwé ìfihàn Revelation orí ìkọkànlélógún ẹsẹ̀ chapter ìkẹfà. 21 verse ó 6. sì fún mi pé And the Yes. father said to me, ó parí it is done. èmi ni alpha àti omega I am the Alpha and the Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin the beginning and the end. èmi ó sì fi omi fún ẹni tí ò ń gbẹ́ngbẹ́ láti orísun omi ìyè I Mi ò myself- fẹ́ bẹ́ẹ̀ yẹn. Orísun omi ìyè gbogbo ẹni tó Fountain gbẹ́ngbẹ́. of water. Those that are thirsty, Màá fi omi fún wọn I will give them water láti orísun omi ìyè. from the fountain of the water of life. Gbogbo ẹni tó ń gbẹ́ngbẹ́. Those that are thirsty, Màá fún wọn ní omi ìyè I will níbẹ̀. give them water of life there. Bóyá kí n bẹ̀rẹ̀ ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ sí ni mo ti máa bẹ̀rẹ̀ ó ti yí mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. That's the teaching has already Jòhánù changed. John, orí ìkeje John chapter 7.
verse 37 through 39. lọ́jọ́ ìkẹyìn. Number 5 ni nínú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ Joshua bẹ̀ tí wọ́n ò tẹ̀bẹ̀ yẹn dáadáa. It's the important day of the feast. 3 tó wà mẹ́yìn yìí tó bá ń kọ́ lójú bọ́ọ̀dù verse 37 ni o kì í ṣe verse 3 o 37 to 39. That is the typographical error from the typist. John chapter ọjọ́ ńlá 4. àjọ. Now on the final and most important day of the feast, Jésù dúró. Jesus stood Wọ́n sì kígbe wípé and he cried in a loud voice. bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni. Bí òǹgbẹ bá ń gbẹ tani. bí ẹ If any man is thirsty, kí ó tọ̀ mí wá let him come to me kí ó sì mu. and drink. ẹnikẹ́ni tí ó bá gbà mí gbọ́. He who believes in me, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. as the scriptures have said, láti inú rẹ̀ ní odò omi ìyè yóò ti máa sàn jáde wá. from his ẹ má innermost ìtumọ̀ rẹ̀ o. being Ẹ̀rọ adúró níbẹ̀ yẹn má ti jẹ́ ká sọ. shall flow continuously springs and rivers of living Gbogbo ẹni water. tí òǹgbẹ ń gbẹ. Anyone who is thirsty, Jésù ní kó máa bọ̀. Jesus said, you should come. Ó lẹ́ni tó bá wá sọ́dọ̀ òun That yẹn. anyone who comes to him, Ó lóun á gbẹ́ kànga. that he will Omi dig a ìyè sínú rẹ̀. well of water of life in him. Mo ṣe ń bọ̀ bẹ́ẹ̀ yẹn o I'm láti still coming túmọ̀ back to rẹ̀. that to Ṣùgbọ́n give minute to read. àbá bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ wé ẹsẹ̀ Bíbélì ò ní yé wa. If you don't use verses, Kókó in the Bible, méjì. you don't understand the Mo fẹ́ scripture. fi Bíbélì tì ń bì. I want to Ìkíní, read the two. ẹni tí òǹgbẹ bá ń ṣe kéne. That anyone who is thirsty, Ìyẹn gbé mi padà pé omi ó máa ń Water tuni lára ó máa ń usually refreshes. pòǹgbẹ it refreshes soul. satisfaction bẹ́ẹ̀ It ni gives satisfaction. ó máa ń pòǹgbẹ èèyàn. It satisfies people. Nígbà tí Jésù wá rìnrìn àjò rẹ̀ lọ́jọ́ kan ní Jòhánù orí 4. When Jesus was on his Ibẹ̀ yẹn ni mo journey, ti máa túmọ̀ èdè méjì tí Jésù lò. John chapter 4, Mo máa túmọ̀ òǹgbẹ. I will give Mo meaning máa to túmọ̀ the odò meaning omi thirsty ìyè. and the meaning of the river of life. Jésù ló sọ bẹ́ẹ̀. Jesus said it. Ó wá ń bá obìnrin kan pàdé ní etí kànga. He met a woman by the well. Mi ò ní sọ̀tàn torí Jésù máa wá obìnrin yẹn lọ Because ní. Jesus deliberately looked for that woman. Ará Samaria ni. Jésù lọ person from Samaria. ó jókòó dé sétí kànga. Jesus waited for her at the well. Àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ wá oúnjẹ lọ. His disciples went to town to look for Obìnrin yẹn food. wá dé. And this woman came. Ẹbẹ̀ ní ẹsẹ̀ 14. Let's start from verse Torí àkókò ń bá ka gbogbo rẹ̀ ṣùgbọ́n kí n ka díẹ̀. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ò fi fún un. But whoever takes a drink of the water that I will give him òrùngbẹ kì yóò gbẹ mọ́ láé. shall Obìnrin yẹn- never be thirsty Ìgbà anymore. tí Jésù That bá woman, níbi ó kànga, when Jesus met her by ó the ní kí well, Jésù ní kó fún un lómi mu. Jesus said, give me water to drink. Orí náà ni ìwà arákùnrin ọ̀gbẹ́ni. And to see you this man. Júù ní ọ́ Samaria ni mí. You are a Jew and I'm Àì sọ̀rọ̀ síra débi pé àmú mi lọ́wọ́ ara. We don't talk to each other and we don't take Wọ́n ṣàjọjọ ń jíròrò. each other. Ó wá ní madam Jésù wá sọ pé madam. Madam, Mo lómi kan tí mo máa ń fún yàn mú. I have a water that Ó yá ẹ̀ka ẹsẹ̀ 14 lẹ́ẹ̀kan. to drink. Yes. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ò fi fún un. Omi kànga rẹ̀ yìí máa gbẹ. But Bẹ́ẹ̀ whoever mú takes wàá tún wá lọ́la wá this pọ̀ water, mí. this well will dry up and if you Bó o drink pọn gbogbo ẹ̀ it, lọ drink lé, it, o tún bọ̀ wá you pọn will mi still lọ́la. come tomorrow to Torí wàá mọ́ tán. take water from there because you Ṣùgbọ́n will finish mo lómi it. kan. But I have a water. Tó o bá mú, If you drink it, òǹgbẹ ò ní gbẹ ọ́. you will never be thirsty again. Omi yẹn máa dé kànga sínú ẹ̀. The water Ẹ̀ka. will become a well. Á dé kànga sínú It ẹ̀. will become a spring Bíbélì of lè kà. water. Yes. ṣùgbọ́n omi tí èmi ò fi fún un yóò di kànga omi But nínú water rẹ̀. that I Yóò will di give him kànga shall omi become nínú rẹ̀. a spring of water welling up, flowing, bubbling continually within him. Oh my God. tí yóò máa sun sí ìyà A ìnípẹ̀kun. máa sun jáde. Eternal life to be flowing, bubbling. Èdè yẹn ni Jésù tún lò lórí keje.
Jesus used the same language. pé mo fẹ́ gbẹ́ kànga sínú ọmọ ènìyàn. That I want to dig a well in the life of tó o fi man. máa ní tẹ́ lọ́rùn. Through which you will be satisfied. tó o ní máa sá káàkiri. You will not be running escalator. ẹ̀yin olùkọ́ bíbélì mọ ìjíròrò tó wà láàárín obìnrin yìí Understood. àti Jésù olùgbàlà. Between Jesus and this ẹlẹ́sìn woman. ni ó mọ̀ bá ṣe ń yórí òkè This gbàdúrà. woman was a religious. ó mọ̀ bá ṣe ń ṣe iṣẹ́ ẹ̀sìn gbogbo. He knows how to. ṣùgbọ́n do Jésù mọ̀ yín pé every type of òǹgbẹ ministerial gbẹ. work. But Jesus knew that she was thirsty. òǹgbẹ ń gbẹ. She was thirsty. ara ní. She was afflicted. ó lè lóhun gbogbo tí a ń lò nínú ayé ara ní. ó lè kọ́lé. ó lè bímọ. ó lè ní mọ́tò. ó lè ní ohun gbogbo tí ojú ń rí kára ní ọ́. ara gbọ́dọ̀ ní ọ́. inú ọkàn ní ìtura máa ń wà. ara ní obìnrin yìí. ìgbà tó yá ni obìnrin yẹn ní. fún mi lómi mú. ó dáa. Jésù fẹ́ kó rí ara. Jesus wanted him to see pé ara ní. ó dáa madam mo fẹ́ fún ọ mu. lọ pe ọkọ rẹ wá. Bring your husband. ó ti dá gbogbo rẹ̀ rú. èmi ò ṣe kéde. I don't have. ẹ mọ̀ káwọn kan wà lónìí tẹ́ bá ní ọkọ wọn dà. There are some. wọ́n wà nílé ọkùnrin o. Though they wọ́n á ní wọn ò are lọ́kọ. in their matrimonial home, they will still tell you that they do not have husband. ó lé mi ò lọ́kọ. Say I do not have husband. Jésù ní. Jesus said. mo ṣẹ̀ṣẹ̀ sòótọ́ látàárọ̀. You've just spoken the truth since we started this discussion. nǹkan tí ó jẹ́ kára ní ọ̀gán ni. This is what made you to be afflicted. ilé ẹnì karùn-ún ló wà yìí. You are in the fifth person's house. ara ní ọ ó and tún you are lọ afflicted. ó tún lọ. You will still park out. kó má bàa lọ ni mo ṣe wá pàdé. So that we not park out of the man's house. That's why I say you are not satisfied. You are afflicted. a ò kúkú lè sọ pé bóyá gbogbo ibi tó ń dé ló ń yàgbẹ́ sí tó ń bímọ sí. We couldn't even say maybe. ó lè ti bímọ fọkọ márùn-ún yẹn. She was giving birth to tí this Jésù different bá bá husbands. pàdé ó tó ń If lọ. she didn't encounter Jesus, she will still park out of that house. kí mo ló ń ṣe. She will still park out. mo yà bàrà. Digression. ibi tẹ́ ẹ̀ ti máa rí ọmọ ènìyàn ni àtọkùnrin àtobìnrin. Both male and female. tọkùnrin tiẹ̀ wọ́ọ̀sì. That of males. lórí ọ̀rọ̀ ìdílé. Was pertaining to the issue of family. obìnrin la máa ń di ẹrù wúrú. Sometimes we obìnrin náà máa ń sọ bẹ́ẹ̀ o. Even women usually. gbogbo àti tó lóbìnrin mi àní obìnrin tó wà nínú ilé. òun ló ní mí lára. That is the woman ṣe in the dáadáa ni. house that didn't do well. She is not good. jẹ́ kí advice ẹ̀yin madam má jẹ́ kójú ẹ̀ dàrú. You madam. ó máa rẹ̀ ó Don't ti be ń bọ̀. confused. He will still be tired. tó bá ti jẹ́wọ́ ni ìyàwó àárọ̀ rẹ̀. If you are his real wife. àgbèrè ló ń tì í lọ. It is adultery that is kí ni mo ló ń pushing tì í him lọ. here and there. ó ń bọ̀ ó máa rẹ̀. He will soon be tired. Yorùbá ló sọ bẹ́ẹ̀ mi ò mọ òwe Yorùbá correct said mi tí it. mo bá ti ṣí pa wọ́n ní ọ̀pá tá a fi yànnà yáálé. The rod through which àbí o. the senior wife was beaten is kept somewhere for the younger wife. That ó tè máa gbé battle tí you àwọn are facing. sùìtì tuntun tó rí. This Mo ló máa ṣe. new woman will also face it. àwọn bàbá wa tó máa ń sọ̀kan lóko látijọ́ Father wọ́n ní usually orí says ọkọ tuntun that is all a new ó fi cutlass. àlòkù èṣí ó jù dànù wọ́n ní àlòkù èṣí á gba ọjọ́ kan lára rẹ̀. The old one. ṣé mo gbà á mo ní ṣé mo gbà á ìyẹn ni will be pé tired of the new one. ọgọ́ èṣí tó ti lò old cutlass will be used. tó sọ yẹn súgbó wàá dé kòríta kan wàá rántí ọkọ yẹn. At least to a junction that will remember ọkọ mi that ìjọsí old. tó bá jòun ni a ti ṣe léyìí o bó ṣe rí nìyẹn. Then ìjọ kan you know, ni because one day you. bó ṣe ń rìnrìn àjò àgbèrè rẹ̀ as kiri he is going on his journey. kò ní gbàgbé ẹ̀. adultery he will never tó forget náà ní it. sùúrù farada Therefore be patient. nígbà tán bá ti ń ṣíkò when they kíní wọn leave ni ò the jẹ́ kán house gbádùn kí mo ní kò it jẹ́ is kán gbádùn their thing that will kí mo ló ń yọ wọ́n that lẹ́nu is worrying them. kíní wọn ló ń yọ wọ́n lẹ́nu. It is their thing that is worrying them. wọ́n lè ní òwò oúnjẹ wọn dáadáa You may say bó you tiẹ̀ ṣe ń bá not mi prepare sọ̀rọ̀ their náà mi food ò well láìkẹ́ just the way you are even talking to me I òótọ́ don't ẹ̀yin náà like it. ẹ respect ọkọ And yìí you too should respect your ìwọ náà husbands. wọ́n ń jẹ ọkọ ẹ lákòókò
Prepare your husband's food Adéolú on Akínsànyà time. nìyẹn. Mo máa ń kọ́ nínú ilé. According to our Mo sì máa songwriter, ń kọ́ sí ìyàwó mi nìyẹn. I do Wọ sing ìyàwó it to tó my bẹ wife. ilé ọkọ. You Bá wives, dé bẹ́ẹ̀ má bẹ́ẹ̀ Matrimonial. nìkan fa jàngbọ̀n. don't Má involve rí yourself in ìyá trouble. ọkọ ẹ fín. Má rí bàbá ọkọ ẹ fín. Ṣètọ́jú ilé oúnjẹ ọkọ ẹ láàbò. Take care of your home. Prepare the food of your husband on Ni mo time. rí ya. Màá wá tó sí Then ìyàwó mi. your husband will be happy. Kankan inú dédùn ni mo rí ya. Ó ti ń bá mi kọ́ gan bẹ́ẹ̀ torí mo máa ń kọ́ sí i. Ó ti ń bá mi kọ́ lórí òkè bẹ́ẹ̀ oúnjẹ ọkọ ẹ lákòókò. Prepare your husband's meal Inú on time. dédùn ni mo rí. Ó ń wá o. Then your Ṣùgbọ́n a ní kí n má jẹun ní ìdájídájí a ní kí n jẹ́ kóun sorun retirement. Shout hallelujah. hallelujah. A ní kí ló ṣe yín dádì gan. Then what Alẹ́ ìjẹ́ happened yín to sùn you? lálẹ́ àná. You went by the Adébí yam Panyẹ́lá last ogun night. márùn-ún. Very early by A 5 ní ẹ ṣiṣẹ́ p.m. lóru ni àmúníṣẹ́ pọ̀. Work in the night. Ìgbà yẹn màá máa sọ pé inú dédùn ni mo rí ya. Make me joyful. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So oúnjẹ ọkọ ẹ o. So prepare the meal of your husband on Mi ò fi time. ṣeré o oúnjẹ ọkọ ẹ o. I don't with it. Mo ka Bíbélì dáadáa. I read Mo tó tẹnu it very mọ́. well and I emphasize it. Tó bá fẹ́ gbà nǹkan lọ́wọ́ ọkùnrin. If you want to receive anything Tó bá from your fẹ́ husband, kó fún ẹ ní nǹkan dé ìdajì ìjọba rẹ̀. if you want that man to give you more than what you even ask for, Fún lóúnjẹ tó dáa. give him good food. Kí mo ní kó ṣe? Give him good food. Ó jà o. Kí ni Ẹ́sítérì fi gba nǹkan lọ́wọ́ ọba? How did Esther receive Ẹ̀dá mi lóhùn something kí ló fi from gba the nǹkan king? lọ́wọ́ ọba? Through meal, food. Ò bá gbé lọ that she sẹ́mi. prepared. Kí ni Abraham in fi the gba nǹkan spirit. lọ́wọ́ àwọn ọkùnrin mẹ́ta tó de lálejò? How did Abraham Ew. receive something from the three Ọ̀run làwọn yẹn ti visitors? wá o. They came from heaven. Kí ló fi gba nǹkan lọ́wọ́ wọn? He received it through Wá lóúnjẹ ò ṣe food. pàtàkì. And you say that food is not important. Kò ń ṣe pé wàá tún dírẹ́sì ẹ̀. You will not only that will prepare wàá tún it, fi ọ̀yàyà you gbé will fọ́kọ ẹ̀. Tójúṣe tiẹ̀ give your jẹ́ kí husband kíní with ẹ̀ lé lọ. respect, with Ó ń bọ̀. honor. Even if Kíní the ẹ̀ thing is burúkú tó bí troubling lé lọ you, yẹn. that thing Ó that ń bọ̀. takes him away, definitely he will come back. Mo ń bá yín sọ̀rọ̀ ni o, ṣé mo bá yín sọ̀rọ̀? Ẹ̀yin Am I màdàmú really àbẹ̀ ń talking? bínú sí mi. Are you angry Wá with fún me? wá fún. Prepare food for him. Tọ́jú ilé kó neat. Let your house be Ilé tó neat. tún kù. Jẹ́ kó rí bẹ́ẹ̀dì ẹ̀ tutù. Let the bed Mo sọ pé yẹn ò má ta o. be neat. Don't say it Ó mú doesn't ata matter. gan, ó It mú ata wá. matters. It matters a lot. Ó má ta o pé Lay láwọn it míì ní very well. ṣé oúnjẹ ni ó ju oúnjẹ lọ. Okay. Kí mo ló This is ṣe? even more than food. Ìyẹn More than physical gẹ́gẹ́gẹ́gẹ́ ló food. máa fi tì. A lóun ò rí ẹ̀. You not, Hello, dear. I've not seen Aláwọn tó you. fẹ́ rí wọn gbọ́dọ̀. Those that want me are outside there. Má lè é ta. Don't Tó chase bá him lọ out. fúnra ara rẹ̀ kíní ẹ̀ If tó he lè lọ yẹn. goes by Sùúrù himself, níbo ni mo ló ń bọ̀. Just be patient. Kí ni He mo ní ó will ṣe? come back. He will come back. Jókòó ó ń bọ̀. Just sit down. He will come back. Nínú ayé tá a jọ wà ó ń bọ̀. He will come back. Òde máa dá ọmọ rẹ̀ ní kí ni mo He pé. will be tired and he will come back. Ọmọ mi kan máa bá mi ṣiṣẹ́. Ó ti My direct dáadáa. children Ìyẹn máa ń sọ̀rọ̀. Ẹnu ọjọ́ works mẹ́ta for yìí. me. Mo ní bò ní àwọn onídàájì oníṣẹ́ said, burúkú ti how are jáwọ́ lódòun ti jáwọ́. He said, Ó láti jọ́ nìyẹn. I've stopped. That was in the olden days. Ó lára àwọn òyà lọ́jọ́ That kan. he was sick Ó one níyàwó day. wa ń sá kiri ó ló ń So ṣáájú. my wife was running a taking care of Nígbà ló me. wá ní kóhun pẹ̀lẹ́. And he said, Pé òun tiẹ̀ pé sorry. Pé òun pè sáwọn ará àtàbà ìkan wá. that you didn't even call on the people outside there to take care of him. Mo ní sọ ìyàwó ẹ̀ máa kó òun ṣe ta ó ló mọ̀ ó So ní kò your kankan wife Ó ló mọ̀. knows that you are involved Ó ló mọ̀ in ìgbà this tó ń thing. jáde. He Ó ló sọ knows pé ó lóun á bèrè that lọ́wọ́ she rẹ̀ knows pé about it. ẹ̀rá ẹ̀ta ṣe lè wá pé ó ṣe òtún ní òun níta mọ́ ni. That Ẹ̀wọ̀n náà how ń sọ fún ẹ pé ìgbà how tó ń to lọ get yẹn náà down. ni Have ò ṣe lọ kó you wọn wá seen me báyìí kan outside jáde there? sí ẹ̀ kan wá gbé ẹ báyìí.
wọ́n sọ pé wọ́n lè wá. that they cannot come. ó ní dádì. He said, Daddy. ó lóun dẹ̀ wá rí bó ṣe ń ṣáájú. And I saw how she was taking care of me. olóòbá kúndàlù tó ń bá lọ́mọbìnrin dáadáa yẹn. If not, I would have died. olóòbá fi sọ ọ́ lé ara òun dásán. And my life would have become desolate. So ẹ̀yin ọkùnrin náà ẹ gbọ́ o, ẹ má sọ ayé yẹn dásán o. And you men, má sọ ayé yẹn dásán. don't make your life desolate or empty because of those women outside. To be weary of it. Sometimes we make jokes of it, of this one. máa yẹn fi mẹ́mọ̀ bí tó gbéyàwó ẹ̀ sí máa sọ̀tàn yẹn ju ẹlòmíì lè lọ ọmọ lára yín nígbà tí ó wá sickness yẹn ó wá ní stroke pẹ̀lú máa bá kú ẹnìkan tó máa ń súnmọ́ gidi lára àwọn bọ̀bọ́ ẹ̀ tó ń kó nílẹ̀ yìí nígbà yẹn. One of them that was closest to him. àwọn tó nígbà tó wá tó débẹ̀ tán ní ó sick tó wá wo gbúrúgbúrú. Those that usually saw him there. máa yẹn say that man. àwọn bọ̀bọ́ ẹ̀ tán jọjọ́ ń parun lánàá yóò tó ń gbowó lọ́rẹ̀ tán jọ ń fún. and taking money from him. nígbà tó rí kó ti wọlé tó wá ń sọ fún mi bó ṣe ń jáde níbẹ̀ máa yẹn ó dàbí pé máa yẹn ó ti di máànù yẹn. he has become that man. máànù yẹn ló máa dà. they will become that man. ló máa dà máànù yẹn. that man. you become that. Isa bá ṣe ti dùn lé màá ní madam màá ní máànù yẹn. that man. torí mo máa ń dáwàdà gan ní ilé màá ní tó bá ṣe wọ́n pọ̀ ta òun ní mo fẹ́ pàrọ̀ báyìí kí n tún dàbí young boy. wọ́n á dé máànù yẹn yẹ̀yẹ́ tọ́jú ẹ̀. take care of him. obìnrin ló jẹ́ kí n yàbàrà débẹ̀. it is this woman that makes me to digress. kò yẹ ká máa gbogbo ẹ̀ máa dá gbúrúgbú lọ. so bẹ́ẹ̀ tó obìnrin yìí ní tiẹ̀. but for this woman. tí àwọn káwọn obìnrin kan wà kò sí ìkẹ́ tó lè ṣe láyé wọ́n mi lọ wọ́n lọ. no matter what you do for them they will just pack out. yàtọ̀ sí pé àwọn ọkùnrin kan ṣẹ́jú sí ọ níta wọn. apart from the fact that this hashtag. wọ́n ti gbé báàgì wọn lọ nìyẹn. òun ò dúró dórí yóò some men would have seduced them master that. this man is not serious. àwọn ọkọ tí ò serious àwọn ń lọ nìyẹn. a husband that is not serious and going. àtúndélé tó tún serious o. and you get to another man's house and this one is not serious again. Then you pack out, we go to another one, it's not serious. Until she gets to the fifth one. It is this that is Jesus that encounter her that she will die. The problem, the universal problem. It is our mind, our mindset. There is a kind of thing. We are thirsty. Maybe if you have a this man that will settle it, or when we build a house, it will settle a problem. If we have children, it will settle a problem. Everything you listen cannot quench the thirst in our soul. That thirsty is there. All what we have, we will be having them. Hunger is there. That's hunger. That thirst is there. That thirst is there. That hunger is there. That thirst is there. We can't have it until we have Jesus. Until Jesus enters into our soul. We have been spoken to. If we do not accept the water of Jesus and become aware in our mind, then there's nothing we have that can quench our thirst. àgbèrè ti mọ wọn lára obìnrin náà máa wá lọ wọn lọ nìyẹn wọn máa tún obìnrin kan sókè wọn lọ nìyẹn wọn lọ nìyẹn wọn lọ nìyẹn. they will just pack out going here and there. eléyìí tó bá jẹ́ pé owó ló gbé wọ̀ títí ó fi máa bọ́ sọ́wọ́ 490 òun lọ nìyẹn mo ló ń ṣe. swindler. mo ló ń ṣe ó ń ta property ẹ̀ lọ nìyẹn ó ń ta lọ nìyẹn ó ń lọ nìyẹn. one by one. torí kò lè ẹ máa wọ́ndà pé kí ló ń wá. they will be wondering about what actually is looking for. What is he looking for? Because he doesn't have Jesus. He doesn't have Jesus. Tí o bá ti ní Jésù ó tún lọ. He doesn't have Jesus. He will go. Before you know it, ó ti ta. He would have bought this one. He will sell one and buy another one.
And that's how it goes on and on. Ìwọ náà wò ń gbà mí. And you too. Kòkòrò ojú bá gbé ọ bá ti dọ́jà òdélé ìhóra àwọn kéde kan wà díẹ̀ báyìí ìjọ tó tẹ̀ra tó tí lò. There are some things in your house. Tó o ṣe fọwọ́ kan. Ó dẹ̀ lè má fọwọ́ kan títí àbíkú. You haven't touched it and you might not even touch it till you die. Mi ò bá ti lo lẹ́ẹ̀kan o ti sún ẹ. Maybe you make use of one just one time. Ebi kan wà nínú ẹ. There is òǹgbẹ kan wà nínú ẹ. Ẹni tó lè tọ́jú ẹni tó lè wọbẹ̀ kó tó ayé ẹ ṣe ní Jésù olùgbàlà kí mo gbórúkọ rẹ̀. Jesus the Saviour. Tí Jésù sọ níbí. That's what Jesus was saying here. Odò omi ìyè kí ni mo pè? A spring of water, river. Àwa adé kànga. It will become a well. Àwa máa sùn. It will be bubbly, flowing, swelling Àwa up. máa sùn. Swelling up. Jésù wá túmọ̀ rẹ̀. And Jesus. Wọ́n ló ń sọ ti ẹ̀mí mímọ́ orí keje Jòhánù. The Holy Spirit. Tí a ó fi fúnni. That will be. A ò tí ì fi fúnni nígbà yìí. Torí a ò tí ì ṣe Jésù. Because Jesus had not been glorified. So gbogbo ohun tó ń jó ẹ̀ ń ta mọ̀nàmọ̀nà nínú ayé. Everything that you are ẹnìkan tó lè tẹ́ ọ lọ́rùn. The only person that can satisfy you is Jesus. Tó bá dẹ̀ ti gbọ́dọ̀ tó wọlé. And once you. Jòhánù kíní Jòhánù orí karùn-ún. 1 John 5. Ẹsẹ̀ ìkẹjọ. Jẹ́ n sáré yípo. Nítorí pé. Àwọn mẹ́ta ló ń jẹ́rìí. Ẹ̀yàn mẹ́ta ló ń jẹ́rìí. There are 3 witnesses on the earth. Bíbélì ń sọ̀rọ̀. Ẹ̀mí àti omi. Ẹ̀mí the spirit, àti omi. the water, àti ẹ̀jẹ̀. and the blood. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì fi ohùn ṣọ̀kan. Composition ọmọ ènìyàn. Tí omi ò bá sí nínú yín ẹ̀rọ ràn. Human being is composed of the spirit of omi, water, ẹ̀mí, ẹ̀jẹ̀. spirit and the blood. Láì ṣẹ̀kọ́ jìnnà. Tẹ́ bá ti lọ hospital. Tọ́ bá ti lómi ti gbẹ lára rẹ̀. Once said kí ló fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni yẹn? diagnosed there is no water. Kí ló máa ṣẹlẹ̀ sí? Means that person will die. Kíákíá wọn máa fa mi sí. A ní ìgòmí mẹ́jọ ló gbà, ìgòmí mẹ́jọ ló gbà, ìgòmí mẹ́jọ ló gbà. Water will be given to the person. To be given pints. Wọ́n máa domi sí lára. Omi mi ò fẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ láàárọ̀ yìí. I don't want to talk about. Ẹ rí bí omi ṣe pàtàkì sí. You see that water is very important. Ó sọ ṣe pàtàkì. It's essential. Láti gbé ọ̀rọ̀. To uphold you. Láti gbé ọ̀rọ̀. To uphold you. So tí ọ̀rọ̀ Ọlọ́run. If the word of God. Tí Jésù pè ní omi. That Jesus called water. Tó máa di odò omi ìyè. That will become springs of water of life. Níjọ́ tó o bá ti sílẹ̀kùn fún Kristi olùgbàlà. The day you open the door for Jesus and you allow the word to enter and you receive. Ara tù ọ́. Then you will be refreshed. Tó lè sinmi lé orúkọ Jésù. You can rely on the name pé o of Jesus. tẹ́rù mi gbé láyé. You are able to bear my body. Gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tí ara ni bẹ́ẹ̀ ṣe jókòó láàárọ̀ yìí. Mo pa láṣẹ láàárọ̀ Olúwa yóò tẹ́ ọ lọ́rùn. God will satisfy you. Gbogbo ibi tó sún ọ yẹn. Wherever sọ f'Olúwa mi ò lè ràn mí lọ́wọ́ ni. Just tell God that mo I cannot yọ̀ǹda fún ọ. I surrender. Mo fẹ́ jókòó tì ọ́. I want to abide with you. Ìwọ ló tọ́jú obìnrin kan You are the one that took ayé ẹ̀ bá care of dàrú pé. this woman by the well. This time our life would have been mad for ẹ máa life. sọ pé ṣé obìnrin kan lè fẹ́ ọkọ márùn-ún méje àbí mẹ́fà. If not that we read it in the Bible. The one thing that a woman get married to 5 or more than that husbands. Kódà àwọn ọmọ òde ìní díẹ̀ tí lé jù yẹn. Even the children of these days. Àwọn ọmọ tí ò tí ì pé 20 years. Those that are yet to ẹlòmíì ti lọ́kọ mẹ́ta. Some of them have got 3 husbands. Wọ́n ti bímọ fẹ́ èèyàn mẹ́ta. They would have given birth to 3 husbands. Wọ́n ní mistake ni. They said it was a mistake. Èkejì náà tún jẹ́ mistake. Another one, the second one. Ẹ̀kẹta náà tún jẹ́ kí ni mo gbé. And the third one was also a mistake. Ẹ̀kẹrin náà tún jẹ́ mistake. Àkàrùn á tún di mistake. Until 5th or more. Kò ní bọ́ lọ́wọ́ yín o. So omi ṣe pàtàkì. Water is essential. Láti gbé ọ̀rọ̀. To uphold you. Eléyìí tó wá máa jókòó sínú rẹ̀ tá máa sún jáde. Odò omi ìyè. In you, it's in the water. Ọlọ́run mímọ́ la wá sọ̀kalẹ̀. Now God the Holy Spirit will descend. Once God has seen you. Ọlọ́run rí Cornelius. God saw Cornelius. Ọlọ́run rántí ẹ̀ lọ́run. And God remembered him in heaven. Bí o dẹ̀ ní jẹ́ kọ́mọdé ìgásá yìí. And I will not allow this man to be destroyed. Peter
go ó dẹ̀ there. ṣí ọkàn rẹ̀ payá. And he opened his bí ẹ̀kọ́ heart. ṣe wọlé. Immediately the message enters. kí Pétérù má bàa baṣẹ́ yẹn jẹ́. So that Peter would not Ọlọ́run fẹ́ mi máa man ránṣẹ́ sí that message. Kọ̀nẹ́líù. God Ara sent tú Holy Spirit to gbogbo ìdílé Cornelius. lára He tú. was refreshed. Gbẹ̀dá His ìsìn family kọ́mọdé household, lóṣù. they were refreshed. láàárọ̀ yẹn ayé ẹ̀ máa létò. Today your life will be reformed. gbogbo orísun ìnira rẹ̀ yóò kọjá All lọ. the source of your bí affliction will Kọ̀nẹ́líù be tẹ ṣí ọkàn disappeared. rẹ̀ ṣí ọkàn rẹ̀ payá Just láàárọ̀ as yìí. Cornelius pé Jésù opened èmi his náà heart, dé. that Jesus I have máa come. yẹn lówó o. ó lówó gan. That man was rich, wọn kò ní tẹ́ lọ́rùn. but he wasn't satisfied. ó ní ó dẹ̀ ní sí. He had and he started to ó ní sí. because ní ti owó ìyàwó jẹ́. he's ó speaking lórúkọ out. rere. He had good name. ara ní. He was afflicted. Ọlọ́run ní màá tù lára. But God said, I gbogbo will ìtara ni láàárọ̀ refresh ìkúra you. yóò tù ní Those lára. that are afflicted tẹ́lẹ̀ today, ẹ̀ bá níbi tó wà nídé lórí ẹsẹ̀ ní Jesus' ṣẹ́gbẹ́ ìdìbò ti name. So rise on your feet. pé Olúwa mo dé. That God I have come. ìwọ nìkan ló lè tù mí You lára. are the only one that can satisfy me. ìwọ nìkan ṣoṣo ló lè tù mí You are the lára. only one that can mi satisfy ò lè me. rárá mi I lọ́wọ́ cannot o. help myself. mo dì mórúkọ Jésù Lord, láàárọ̀ yìí. I cling unto your dìde kó o name. tù mí lára. Rise up and ìwọ refresh nìkan me. ṣoṣo ló lè tù mí You are lára. the only one that can satisfy ìwọ and nìkan refresh ṣoṣo ló lè my tù soul. mí lára. You are the only one that can mo ti satisfy and refresh my sákásáká mi ò lè rárá mi lọ́wọ́. I've run enter ìwọ nìkan ló lè tù mí lára. You are the only one that can. mo dì mọ́ ọ láàárọ̀ yìí ràn mí lọ́wọ́. Lord, I cleave unto Tù you. mí lára, Help me, Jésù Olùgbàlà. Satisfy me. mo Refresh fi ayé me, mi Jesus. tì ọ́. Lord, I surrender my life Tù mí unto lára. you. Refresh my soul. gbàdúrà. Amen. láàárọ̀ yìí gbogbo ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí This láàárọ̀ morning, yìí. every soul that tí wọ́n rí pé hears ìwọ this nìkan word, lórísun and ìtura. I've said that you tí are o bá the obìnrin yìí only pàdé tí ayé ẹ̀ yí foundation of padà. life. That you lórúkọ affected this Jésù woman bá mi and tù his wọ́n life. lára. Satisfy gbogbo them. àwọn èèyàn tí ara ní. Those that have been wọ́n sá afflicted. lórí kíní kan dé omi tí That wọ́n they have kiri to ayé run better steps lórúkọ out. Jésù Olúwa tù wọ́n lára. Satisfy them. kànga omi yìí kó wọnú ayé yìí. Enter to their lives. kára yín balẹ̀. lórúkọ Jésù mo And peace of gbàdúrà. mind. jẹ́ kí n lo èdè bíi méjì mẹ́ta kí n tó máa lọ lé. èdè tí mo máa lò yìí. 2 or 3 languages before we go. iṣẹ́ tó mi ń ṣe ni mò ń sọ ọ́ lọ. That is the importance of a water. ti sọ pé ó máa ń pòǹgbẹ. It quenches thirst. omi ṣe pàtàkì láti Water gbé wa ró. is essential to make us live. àti gbé wa ró yẹn ẹ jẹ́ kí n parí ẹ̀ ní Jòhánù ìkíni Jòhánù orí karùn-ún tí ẹ kà yẹn ẹsẹ̀ ìkẹwàá sí kẹtàlá Verse 10 to kí n 13. tó wá lọ sí ewúrẹ́ pupa. ẹni tí ó bá gba ọmọ Ọlọ́run gbọ́ He who Yes. believes in the Son of God ó ní ẹ̀rí nínú ara rẹ̀. has the testimony, possesses this divine attestation within himself. ẹni tí kò bá gba Ọlọ́run gbọ́ He who does not believe God in ó this ti mú un way lé èké. ẹsẹ̀ kọkànlá has made it to be a ẹ̀rí representative náà of God. sì lè yí pé This is that testimony. Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun. ìyè God gave us àìnípẹ̀kun eternal life. ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. ó ní ìyè àìnípẹ̀kun wà. In the Son. ẹni bá ní ọmọ He who has the máa Son. ka ó yá 12. ẹni tí ó bá ní He ọmọ who possesses the Son ó ní ìyè. has that life. ẹni tí kò bá sì ní ọmọ Ọlọ́run He who does not possess the Son of God kò ní ìyè. does kí ló ń not fún wa have ní that ìyè life. o ọmọ Ọlọ́run. kí ló mú wa wà láàyè o Ọmọ ẹ Ọlọ́run. ní kú sórí òrò. May you not die like this. parí ẹ̀ mo fẹ́ kà á gbélé là ń kà ó yá ó yá ó yá. nǹkan wọ̀nyí ni mo kọ̀wé rẹ̀ sí yín. I write this to you who believe, àní sí ẹ̀yin tí ó gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. who believe, adhere to, and trust in the name of the Son of God, kẹ́yìn kí ó lè mọ̀ pé so that you may know ẹ̀yin ní ìyè àìnípẹ̀kun. and have absolute knowledge that you have, àní that you fún already ẹ̀yin have life. fún ọ̀rọ̀ ìyè ni a sọ níbẹ̀ yẹn eternal life. jẹ́ kí n sọ Talking quality about kan eternal life. káwa máa lọ lé wéwẹ̀ mọ́ Cleansing, purification, thank you cleansing. and cleansing kó lè yé wa For us to númérì Numbers orí kọkàndínlógún 19. tí a bá mú ewúrẹ́ pupa níbẹ̀ yẹn If we take red heifer, ẹ kà láti ẹsẹ̀ mo fẹ́ yọkà torí àkókò ni ẹ ka ẹsẹ̀ kẹsàn-án mà wá pàtàn lórí ẹsẹ̀ kẹsàn-án yẹn.
kí ọkùnrin kan tí ó mọ́ who is clean kí ó sì kó eérú ẹgbọrọ abo màlúù náà. ẹ wá padà sí ẹsẹ̀ ìkíní. Let's go back to verse. Olúwa sì sọ fún Mósè àti fún Árónì pé. And the Lord said to Moses and Aaron. Èyí ni ìlànà òfin. This is the ritual of the law. Tí Olúwa pa láṣẹ wípé. Which the Lord has commanded. Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Tell the Israelites. Kí wọn kí ó mú ẹgbọrọ abo màlúù pupa kan tọ̀ ọ́ wá. To bring you a red ephah with. Aláìlábàwọ́n àti aláìlábùkù. Without spot, in which is no blemish. Èyí tí a kò tí ì di àjàgà mọ́. Upon which a yoke has never come. Kí ẹ̀yin sì fi fún Éléásárì àlùfáà. And you shall give her to Eleazar the priest. Ẹ máa gbọ́ tàn yẹn o. Yes. Kí òun kí ó mú jáde lọ sẹ́yìn ìdó. And he shall bring her outside the camp. Kí ẹnìkan kí ó sì pa á níwájú rẹ̀. And she shall be slaughtered before him. Kí Éléásárì àlùfáà. Eleazar the priest. Kí ó fi ìka rẹ̀ mú nínú ẹ̀jẹ̀ rẹ̀. Shall take some of her blood with his finger. Kí ó sì fi nínú ẹ̀jẹ̀ wọ́n iwájú àgọ́ àjọ ní ìgbà méje. And sprinkle it toward the front of the tent of meeting 7 times. Kí ẹnìkan kí ó sì sun ẹgbọrọ abo màlúù náà lé ojú rẹ̀. The heifer should be burnt in his sides. Awọ rẹ̀ àti ẹran rẹ̀. As skin and flesh. Àti ẹ̀jẹ̀ rẹ̀. Blood. Pẹ̀lú ìgbẹ́ rẹ̀ and down. Ni kí ó sun. Kí Olúwa náà kí àlùfáà náà kí ó sì mú igi òpépé. And the priest shall take cedar wood. Àti ìsopù. And hyssop. Àti òdòdó. And scarlet. Kí ó sì jù ú sáàrin ẹgbọrọ abo màlúù tí a sun. And cast them to the midst of the burning ephah. Nígbà náà ni kí àlùfáà náà kí ó fọ aṣọ rẹ̀. Then the priest shall wash his clothes. Kí ó sì wẹ ara rẹ̀ nínú omi. And bathe his body in water. Ó ti tó, màá wá ṣàlàyé ìyókù torí àkókò mi. We will explain the rest. Hallelujah. Hallelujah. Ewúrẹ́ pupa. The red ephah. Tí ò ní àbàwọ́n kankan kò lábùkù. Without spot of blemish. Ṣé ẹ̀rí túmọ̀ ewúrẹ́ yìí? The meaning of this. Èwẹ̀nùmọ́ nínú ìrìn àjò. The cleansing in the journey. Journey cleansing. Àwọn ẹ̀ṣẹ̀ tí Ísírẹ́lì lè dá nínú ìrìn àjò ni a ṣe gbé ewúrẹ́ pupa kalẹ̀. That's why this red ephah was set down. A wàá ka kò lẹ́ṣẹ̀ lára o ṣùgbọ́n a gbọ́wọ́lé láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo èèyàn sí lára just like the lamb. So gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ ẹnu ìrìn àjò ewúrẹ́ yẹn láàrú lọ. That will take it away. Iwájú àgọ́ àjọna nìkan fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ méje. In front of the tent of meeting, that his blood be sprinkled. Ewé ìsopù. Hyssop leaf. A sọ sínú orí ewúrẹ́ yẹn. Will be put on. Àwa dáná sun. And will burn. Adalẹ́jọ́. He was judged. A gbé lọ sínú àgbàyàn. And take it to the. A parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ lórí ẹ̀. Ó lọ sọ́run àpáàdé adalẹ́jọ́. Adalẹ́bi. Ó kú òkú oró. He died. Ó jìyà ẹ̀ṣẹ̀. He suffered for sin. Gbogbo àwọn tí ó darapọ̀ mọ́ ewúrẹ́ yẹn wọn ò ní jìyà ẹ̀ṣẹ̀ mọ́. Ephah will never suffer for sin. Àṣìṣe tẹ́ bá ṣe inú ìrìn àjò ẹ̀ ní jìyà rẹ̀ mọ́. You will not commit it again. You will not suffer for it again. Àṣìṣe wà lẹ́yìn ìgbà tẹ́ ti rí gbàlà. There are mistakes. Tí ẹ bá ṣàṣìṣe yẹn lẹ́yìn ìgbà tẹ́ ti rí gbàlà. Tí ẹ bá darapọ̀ mọ́ ewúrẹ́ pupa àgbé àṣìṣe yẹn lọ. Tẹ́ bá délé ẹ̀ka tán ẹni tó rí òkú tó fara ti òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn àìdọ̀tí ìrìn àjò. Ó wá ní kẹ́ wá dáná sun ewúrẹ́ yìí. And this ephah will be burnt. A sún pẹ̀lú ewé ìsopù. Will be burnt with hyssop leaves. Wọ́n wá kó irú yẹn wá. And the ashes will be collected. Sínú tabernacle. To the tabernacle. Ewúrẹ́ yẹn la eérú yẹn. These ashes. Nǹkan tá a bá ti sun de eérú. Ó tán àbí kò tán. Whatever is brought to ashes, it has failed. Ó tán àbí kò tán. It is complete. Gbogbo ẹ̀ṣẹ̀ kẹ̀kẹ́ bá dánú rẹ̀ whatever pátápátá. sin you have committed in your journey will be burnt. Ó parí. It has finished. Tí mo fi máa ń sọ pé ẹ̀ṣẹ̀ àná ẹ̀ṣẹ̀ òní ẹ̀ṣẹ̀ ọ̀la tani mo ló san gbèsè rẹ̀. Jesus paid it all. Adáná fún adalẹ́jọ́. It was burnt and judged. Kí ni àti ṣe eérú yẹn? What will this wọ́n wá ash be kéru yẹn sí used for? ibi kan nínú àgọ́. These ashes eérú will be yẹn taken. la máa dà sómi. These ashes will be
poured into water. ẹni bá ti fẹ́ wá síbi ìjọsìn. So anyone that wants to come to the place of wọ́n á gbé sínú worship, lẹ́bà níwájú àgọ́ àjọ. it will be put. Omi mímọ́ yẹn náà ń pè ní omi mímọ́ kí la ń pè é. It is a holy water. Kí la ṣe ń pè ní omi mímọ́. Why is it called holy water? Àti dá ẹ̀ṣẹ̀ àti parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ìdájọ́ ti bẹ́ sí ìparun òsì. Ẹni bá ti fomi yẹn kàn. Anyone who is touched by the water has become holy. Ẹni àbá torí gbogbo ẹrù ẹ̀ṣẹ̀ yín ni ewúrẹ́ ẹ̀ṣẹ̀ kí ni o. Goat as so ẹni bá ti fọwọ́ kan omi yẹn kí ló jẹ́ omi mímọ́. It has become so holy water. so omi mímọ́ yẹn lẹ fi máa wẹ̀wọ́. It is this holy water you use to wash your hands, your feet, yẹn làwọn Muslim ṣe ń tábà lónìí. And that is why the Muslims yóò ti yé yín use it. àwọn ò ṣe é rú sí tiwọn. But they didn't omi eléérú yẹn ni wọ́n máa dà sókè. But in Israel, àmọ́ àwọn ìjọ kan kì í ṣe sẹ́lù. Water nínú májẹ̀mú láéláé. in the Old eléérú Testament. yẹn ni omi mímọ́ ni. It is àwọn ìjọ kan ṣe ìwọ̀n omi mímọ́ yẹn lónìí o. Some churches are still sprinkling that holy water. ewé wọn gbé ewé liposu sí báyìí. They will put soap and use to it, and they will start sprinkling it on the congregation. Jésù ni ewúrẹ́ pupa ni. Jesus was that red heifer. Jesus. Òun ni a lọ pa lẹ́yìn ibùdó. He was killed outside the camp. Adáwalẹ́jọ́ nínú rẹ̀. We were gbogbo judged. àṣìṣe inú ìrìn àjò. All our wrongs and errors had been judged. Paul bàbá wa ló kúkú jẹ́ kí Bíbélì yé wa. Paul our father Éfésù made us understand the scripture. orí Ephesians ìkarùn-ún chapter 5. ẹsẹ̀ 26 ìbẹ̀lẹ̀ ti máa rí agbada omi tí ẹ ti máa wẹ̀. Kí òun kí o lè sọ ọ́ di mímọ́. ẹ ò lè dọ́run. So that he might sanctify ẹsẹ̀ her. méjì péré ni mo máa kà. ẹ ò wá lè You dọ́run. can't get to heaven. tí ẹ bá wẹ̀ nínú omi mímọ́ yẹn o. You do not. ìrìn àjò yín ò lè pé Your tí journey ẹ will bá not fomi wíwá complete. tí ẹ bá fomi mímọ́ wọ́n yín. If you are not sprinkled with this ẹsẹ̀ holy méjì water. ni ìkan wà nbẹ yẹn ìkan wà ní Hébérù orí kẹwàá There's another one ẹsẹ̀ in Hebrews kejìlélógún 10. jẹ́ kí n sopọ̀ kí n múra sẹ́kọ̀ọ́ ká máa lọ létorí ìsọjí ìta gbangba. Hébérù orí kẹwàá ẹsẹ̀ kejìléníogún Bíbélì sọ̀rọ̀. Ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí ní ẹ̀kún ìgbàgbọ́ kí a sì wé ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú kí a sì fi omi mímọ́ wẹ ara wa nù. kí ni ká fi wẹ ara wa dànù. Omi mímọ́. kí ni ká wẹ ara wa dànù. Omi mímọ́. Omi mímọ́ Holy òun rè. water. bẹ́ẹ̀ tó ṣàlàyé ìwẹ̀ ọ̀hún ẹ̀rí ọkàn ọ̀yà ẹ̀ka 22. Ẹ jẹ́ kí a fi òtítọ́ ọkàn súnmọ́ tòsí. Let us all come forward. máa bọ̀ lọ́dọ̀ Jésù pẹ̀lú òtítọ́ ọkàn. Ní ẹ̀kún ìgbàgbọ́. láì fún kẹkẹ pamọ́ má ṣàgàbàgebè wá pé ikú Jésù tó ẹ̀jẹ̀ rẹ̀ tó ó tẹrù mí gbé ó lè ràn mí lọ́wọ́. Kí a sì wé ọkàn wa mọ́ kúrò nínú ẹ̀rí ọkàn búburú. wá tú ọkàn ẹ àwọn ọkàn ìbàjẹ́ ọkàn ìtanú ọkàn tó lòdì sí nǹkan tí Bíbélì wí yẹn. bẹ́ẹ̀ ni iṣẹ́ ìràpadà ló ṣe fún wa wẹ ọkàn rẹ nínú yẹn tó bá ti ṣe yẹn àwa máa fi omi wẹ ara rẹ mọ́ nígbà tí Jésù fẹ́ lọ. When Jesus was about to ó gbé agbada omi yẹn Jòhánù orí kẹtàlá he ó brought gbé agbada that omi basin of water. ẹ rí i pé ó ń wẹsẹ̀ àwọn. He was washing the feet of the apostles. Pétérù ní. Peter said, má wẹsẹ̀ mi. Don't wash my feet. kí ló ní kó ti ṣe o. o Jésù wá dá lóhùn pé ẹni tó bá ti wẹ̀ kí ló kù tá a máa ṣe fún. Who has already birth. So ẹni tó bá ti rí gbàlà tó dà tó bí a ò ní ìdí àti tó wẹ̀ mọ́ àti wẹ̀ yẹn mọ́ nínú ẹ̀ṣẹ̀ yín shout hallelujah. Because you have been cleansed. nínú ìrìn àjò ẹ fara kó láti ta ẹ kó dọ̀tí wá láti ta a wà wẹ̀ yín nínú kíni o àgbàdà. You will now come and be washed in wá the ká basin of Éfésù orí water. karùn-ún The Ephesians chapter. ẹ wà á máa wẹ̀ nínú àgbàdà omi bẹ́ẹ̀ ló ṣàlàyé nǹkan tó ń jẹ́ àgbàdà omi Bíbélì lẹ́ ń kà yes Ephesians 5:26 you are ready. Kí òun kí o lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí ó ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi. kí la máa fi wẹ̀ nínú àgbàdà omi o. ọ̀rọ̀. kí wọ́n ń ṣe omi mímọ́ báyìí kí la máa fi wẹ̀ nínú àgbàdà omi o. Be washed
pa ọkàn rẹ mọ́ tó bá ti ń bọ̀ ní ilé Olúwa múra láti gbọ́ ju kí ni o. tó bá ti wá ń wá sẹ́kọ̀ọ́ tó jẹ́ kí ọ̀rọ̀ wẹ̀ ọ́ ò mọ́ o. Teaching like this and you do not allow the word of God to a ti gbómi wá láàárọ̀ yìí báyìí omi mímọ́ agbékalẹ̀ báyìí pé kó kóra ẹ bọ̀ bẹ̀ kó wẹ ẹsẹ̀ rẹ kó wẹ ìdọ̀tí nù jẹ́ kí n tún lò èdè Jòhánù orí karùn-ún áńgẹ́lì rú omi sókè lọ́jọ́ ọjọ́ Sunday ó rú agbada omi sókè kó sínú agbada omi kó wẹ èrí tó kó wá láti ta rírú omi ń ṣẹlẹ̀ báyìí tó bá ti kó sí gbogbo bàjẹ́ rẹ̀ á lọ gbogbo tó kó wá yóò lọ gbogbo rẹ̀ á lọ òun náà tí ọkùnrin yẹn ó ń retí rírú kíni. He was expecting the stirring up of water. When Jesus came, ẹni pé kò gbé lọ sómi. He didn't take him to water. He only spoke to him. Gbé àkéte rẹ̀ máa ṣe kíni. Gbogbo ìnira tó gbé wá tó ọ̀rọ̀ ló máa gbọ́ kí ló máa gbọ́ láàárọ̀ yìí dìde gbé àkéte rẹ̀ kó máa rìn. Wàhálà rẹ̀ yóò fò lọ. Wàhálà rẹ̀ yóò fò lọ. Ọ̀rọ̀ ni kó gbọ́. Just listen to the word. Ṣé Bíbélì ti yé yín? Do we understand this? Nígbà tí Dáfídì mi gbàdúrà lẹ́yìn Báṣẹ́bà ó ní wẹ̀mí kí n mọ́ fi ewé sóòpù. So that I might be clean. Use soap used to cleanse me. Lára eléyìí tí a gbé sínú ìrìn àjò. Wẹ̀mí kí n mọ́ fi ewé sóòpù wẹ̀. Wash me clean. Use soap to wash me. Ṣé ẹ bá padà lọ síbi iṣẹ́ ìràpadà gangan? The work of redemption. Ní ti adẹ́tẹ̀. Ẹ rí i pé ewé sóòpù la máa tì sínú omi. Tá a tì sínú ẹ̀jẹ̀ tí ṣẹ̀dá máa mú. Ẹ̀kọ́ mi nìyí. Ṣùgbọ́n láàárọ̀ yìí, o lè délé ògo. But you can't get to the tí a bá fomi mímọ́ wá ọ. If you are not sprinkled with the holy water. So ló fi jẹ́ pé ẹ wá sẹ́kọ̀ọ́. That's why you come to. Ẹ wá wẹ̀ nínú kíni. You have come to wash yourself with the basin of water. So tó o bá wá Bible study, if you do not come to Bible study, there is no way you be. Wà á máa dúró nínú òdodo ara rẹ. You will be in your own righteousness. Wíwẹ̀ wọ ọjọ́ Sunday nìkan ò wẹ̀ ẹ̀rí dànù. Mo ti kánjú bẹ́ẹ̀ mo ti ní lọ báyìí. Mo ti wọ ọgùn báyìí mo ti lọ sagbọn báyìí mo gbọ́dọ̀ ṣíwọ́ báyìí. Wọ́n á lè jọ́dọ̀ sódò, màá tún lè wákàtí kan. Díẹ̀ níhìn, díẹ̀ lọ. Ẹsẹ̀ lé ẹsẹ̀ ìlàdé ìlà bẹ́ẹ̀ ni àṣẹ á máa wọnú ayé rẹ̀ ìbàjẹ́ ayé rẹ̀ á máa pòórá gbogbo tí ò ní jẹ́ kó wọ ìlú mímọ́ yóò pòórá dà gbogbo tí ò ní jẹ́ kó bọ́lá gbélé yóò pòórá dà gbogbo tó dagun nínú ayé rẹ̀ Olúwa yóò tó oríṣiríṣi ìkan ló dagun àṣẹ ń jáde láàárọ̀ yìí bí àkéte rẹ kó máa. Take up your mat and walk. Ẹ wo ọkùnrin tó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. That boy that was blind right from my mother's womb. Lọ sí odò Ṣílómù. Jesus said go to the river of Shiloh. Lọ wẹ̀ omi mímọ́ nìyẹn. Go and bathe there. That is holy water. Gbogbo ohun tó fọ́ ọ lójú Olúwa yóò là ọ lójú. Yóò jẹ́ kó orí náà ríre rẹ. That does not allow you to see your goodness. Gbẹ́kọ̀ odò Ṣílómù nìyẹn wẹ̀ gbogbo tó máa ṣe ọ́ láǹfààní ó yìnbọn rí. Benefit you, you will be able to see. Ire rẹ ò ní tọ́ fún ọ lọ. Goodness. Ojú ẹ̀ ò ní fọ́ sáǹfààní. Your eyes not be blind to your. So kẹta àwọn ṣe inú ìjọ nìyẹn. To your benefit. This is what you are doing. Àgbẹ̀jẹ̀ pé ojú rẹ̀ ń wù ọ́ láti wò. Ó dà ó kárí ọ. Kò mú oore òtí ẹ wá kémi náà jẹ lára ẹ kó jẹ lára mi ṣùgbọ́n. Inú agbada omi ibi tí a ti ń fọ́ nìyẹn mọ́. So Ọlọ́run ti gbé omi mímọ́ kalẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tó bá wá báyìí pẹ̀lú ọkàn wípé Olúwa tẹ́lù mi gbé ohun tó bá dágun Olúwa á tó. Pé Olúwa kò ń ṣe pé mo ti gbọ́n fúnra mi. Ìgbà tẹ́kọ̀ọ́ bá ti sábà òótọ́ náà ń sọ yìí o. Ṣé pásítọ̀? Ó ti rí mi lánàá ló ṣe ń sọ. Ẹnìkan wá sọ̀rọ̀ mi fún àwọn yẹn ẹ̀gbin yẹn á wà síbẹ̀. I talked about me to him. For those people the bitterness remains. Jẹ́ kí ń wẹ̀ ọ́. Mo fẹ́ ṣe bí Pétérù no. Self-righteous. Allow yourself to be washed. Self-righteous.
You are involved ẹ̀gbin in rẹ̀ á dúró. òdodo ara ẹni. Torí ibi tá à ń lọ. Because where we are going. Ibi mímọ́ ni. Is our holy place. Ntọ́lọ́run dẹ̀ gbé kalẹ̀ rí. And this is what God has set up. Agbada omi rè é rí pé ọjọ́ mi gan. Wọ́n gan dábàá gbẹ́kọ̀ wá bọ́ sínú agbami ẹ̀kọ́. Wọ́n gan mọ̀ ìpinnu ẹ̀kọ́ ló wà. Pásítọ̀ wọn mẹ́bẹ̀ ó jáde ni. And you will dip your step. Láàárọ̀ yìí gbogbo tẹ́ gbé wá tó ní yín lára ẹ̀ lọ lé pẹ̀lú ayọ̀. Láàárọ̀ yìí Olúwa mo dé sọ́dọ̀ rẹ o mo parí Lord, I ẹ̀kọ́ have come to you. mo dé sọ́dọ̀ rẹ I have Olúwa. come to your presence. Ìwọ nìkan ló ń tẹ́ni lọ́rùn. You are the only one can Ìwọ nìkan ló lè wẹ̀ mí ké mọ́. You are the only one Ìwọ that nìkan can ló lè wash tú ayé mi me. tò. You are the only one that Tẹ́rí ẹ̀ can bá kó restructure my gbàdúrà bẹ̀ mo life. máa parí ẹ̀kọ́ Bow àárọ̀ down and yìí. pray. Gbogbo ohun tó dagun láàárọ̀ yìí Olúwa yóò tó. Gbogbo ohun tó wọ́ Olúwa yóò nà. God will stretch Gbogbo you forth. ìbàjẹ́ All Olúwa the yóò wẹ̀ wickedness, dànù. God will wash them Ó away. lọ lé láyọ̀ láàárọ̀ You yìí. will go Ó home lọ lé pẹ̀lú rejoicing. ìtura láàárọ̀ You yìí. go home Mo refreshed. dé sọ́dọ̀ rẹ mo dì Lord, mórúkọ I rẹ have nìkan. come to you. I cleave Èmi unto náà your gbéra mi holy name sínú alone. agbada omi Lord, láàárọ̀ I yìí put Olúwa. myself into Mo dé the sọ́dọ̀ rẹ o water. bàbá. Mo dé Lord, sọ́dọ̀ I rẹ o have bàbá. come Mo dé to you, sọ́dọ̀ rẹ o Lord. bàbá. I have come to you, Lord. Amen. Gbogbo ẹ̀gbin àti àbàwọ́n ẹ̀jẹ̀ Jésù kò wẹ̀ dànù. Amen. Gbogbo àwọn tó kó sínú agbada omi láàárọ̀ yìí. Gbogbo ohun tó kù kò yè. Amen. Gbogbo ìbàjẹ́ Olúwa wẹ̀ wọ́n dànù pẹ̀lú. Amen. Jẹ́wọ́ Ọlọ́run tó ní kí afọ́jú lọ wọ ẹjọ́ ẹ̀ nínú odò Ṣílómù. Gbogbo ojú tó fọ́ tí ẹ̀ ríre yín láàárọ̀ yìí kójú yín kí ó là. Ní orúkọ Jésù kójú yín kí ó là. Bí ẹ ṣe ń kó sínú agbada omi láàárọ̀ yìí mo tún pa láṣẹ lẹ́ẹ̀kan sí bí àkéte ẹ̀ kó máa rìn. Gbogbo àrùn kárùn tí ẹ gbé wá láàárọ̀ yìí kó pòórá dà. Gbogbo ìnira kó pòórá dà. Láàárọ̀ yìí ọ̀rọ̀ rẹ ní agbọ́ ìwọ ló ń tì ní lára. Láàárọ̀ gbogbo ọkàn tó gbọ́ Olúwa tù wọ́n lára. Ògbẹ́ ò ní gbẹ yín. Kànga mi yè kó máa sọ nínú ayé. Láti àárọ̀ yìí ká lè yín ó tura. Omi tu alẹ́ rí yàrá máa tù yín. Ara máa tù yín. Ara máa tù yín. Ara máa tù yín. Orúkọ Jésù ara máa tù yín. Bí ẹ ṣe ń fọkàn balẹ̀ níwájú Olúwa ara yóò máa tù yín. Ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. Orúkọ Jésù ni mo gbàdúrà. Sàmì yẹn kó kalẹ̀ dáadáa. Lórí ẹsẹ̀ kó Olúwa ó ṣe láàárọ̀ yìí o. Olúwa ó ṣe òláìnú ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi o. Torí wọ Ọlọ́run nìkan ló ń tẹ̀lé lọ́rùn. Ọ̀rọ̀ rẹ ló mú ní ṣàṣeyọrí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. O ṣé Olúwa. O ṣé Olúwa. O ṣé gan ni o. Lord, thank you. Lord Jesus, Jésù Olúwa wa. Jesus' name.